laye Nigeria Nigeria o da Nigeria o dun gbagbọn o kan si nigbati oro Nigeria ba de atemi ateyin ani beni agbegbin lase Idumare oruko temi o yi pada Olasupo Taiwo loruko temi oluko agba gbogbo ri radio ba yo ba gbogbo ton gba kafata tori tin ba fi kafata si awon eyan mi o binu ekule eku ojumo mo nibi towo ja ikan ni fe de beni bo ti ba se gbo wa boya ro le wo abi osan ri bayi eyin ti fe wo lori Facebook live lo ti Tunba FM live e o rira wo lori Radio Garden na e lo download e Tunba 100.9 FM lori YouTube na ko gbeyin e o rira wo kete kete eto yi pin si abala meta ototo abala ki na ni abala somowe won to ro ba so o la fin wa owe imoran owe shiti owe ibawi owe ikilo la o ma yunona ni abala ikini ikeji ni inje iwo mo bi ti o ti ma salaye awon ohun to ti se lori Nigeria seyin ati ni agbaye ati awon asa ti se le Yoruba ti agbodo mo gege bi mo idahun si ibere ti e ti ni anfani lati pe wole sori eto lati mu awon ibere wa lati ikini de ogbon eyin ti en gbo wa eyin ti en wo wa e ma ba wa ka lo lori eto ewe iwoyi lori ikanni Tunba 100.9 FM ewe iwoyi wa ni adari ona sauto anke ita omo ni gbe omo lola omo lola omo ni omo la je omo le wa omo le sho o da mi o da o le ja o san mi o san a de san igboya asadura ni o ba yo da Awa ni adari ola e ka bo pada sori eto ewe iwoyi lori ikanni Tunba 100.9 FM ni bayi abala ti a wo ni abala somowe momowe semowe momowe owe ti mo ni bayi so pe aseseye ye ogomo to sare oju orun mariwo to je baba re pada dori kodo aseseye ye ogomo to sare oju orun mariwo to je baba re pada dori kodo owe nla owe ibo wa wele kulopo gege bi ewe iwoyi gege bi adari ola ipo kipo ti a ba wa ki a ma sora se ki a ma so iwa wu nitori bi a se wa abela ni wa ta ba tan a ma ma tan kakakiri ṣugbọn se n tan a n jo wale die die ipo ti a ba wa ka sora se ka so iwa wu ka ma se jejeje nitori ile aye gbege ki a mo ti a ma so ngba se ka soro ki a soro ngba se ka dake ki a dake ki a so iwa te ba wo lawujo awa ewe woyi amoran temi ni yen o lori owe ti mo pa laaro ni ejo nitori olohun ka ro ma se jejeje bayi ni ile aye arugbo na osogiri o ki arora ma se pele pele itumo owo ye ni o ni pe asese ye ogomo to n sare oju orun mariwo to je baba re pada dori kodo owe elekeji to wa lodo mi bi olori pe ile ni a tin ko eso rode ile la tin ko eso rode owe leyin o tumo si pe bi a ba se se nta ni o ma fi han
bi a se se ninu ile eh beni ta ba se se nta lo ma fi hon ba se se ninu ile ta ba bowo fa awon agba nta eyin lo ma fi hon pe eyin gan en bowo fa awon bi to bi lomo en gboran si won lenu e je omo luabi bo so do ye pe posita to ye pe agba gan o le ba yin soro agba o le wo le fun yin lamoran te pe e ti mu won bu e ti so e ti wo won pe bi pe won se eyan e ti wo pe wo le ba yin soro iru ele a ti so pe ah awon mo ele gan won fun awon bi won won as won bowo fun awon obi won eyin ewe wo yi owe yi o wan ki wa ni moran ibi ta ba de baba tabi ta ba de an won ma wo wa ise wa nile lo ma fi han o te ni owe kan to so pe ko se ba se fe bo erun to o ma fi sita ni infini be no ma fi sita ni tori na e je ka ma wa dada ninu le ka le ma wa dada na nta ta ba se mu wa dada ninu le dada yen na lo ma ba wa data ta ba wa buruku nle buruku yin na lo ma o ma ba wa data e je ka wo te pe awon obi wa na wa ma as it ni ta wa ma shadura fa won bi wa pe ah what town mo yi dada o yoruba kan to ni ba se rin la ko ni eyan to ba fi oju isewolu igba ku igba ni won fi bo mi fun won mo o ni pe ba ba se ri nle ni o so ita ni o so ba ba se ri nle beni o ni won so pe ile ni a tin ko eso rode awon owe ti amowa laare awon owe kasangba ni o tori pe awon owe ta ma muwa lori eto bo ba taba obi yo taba awe we we be ni koda olowo bo tin ni wa nbi o nko awon owe yen o nba wi emi oda ku eyan owe eleketa nbi o ni alagemo ti bimo ti etan aimojo okusowo alagemo okusowo omo re alagemo ti bimo ti etan o aimojo okusowo omo alagemo ti aba wo owe yi dada koda ka ti e mo so ti me gan o ti tu ara re tori pe awon obi wa ti gbianju won ti gbe ti won di aya won ti gbe de ori won wa ni ah ibi ti mo gbe de ni o iwo omo yi o oya iwo na lo bere ti e tori e ni se fi wa si ilewe ilewe alakobere baba pari iwe alakobere a bo ri a bo si ilewe girama ta ba ti ku nbe titi nkan ti won se ni pe wo in to fi de eyan to fi la to fi lu ati fi le olowo o wa ku si owo wa tori pe baba lo si ilewe awon obi wa oni tele wa lo sugbon iwa rere ti a ba mu jade ninu ile gege bi owe ti adetola ati sera ti pa nti abati gbe kuro ninu ile oni o ba wa deta owe abi iwa wa ti abati mu kuro nle ni o gbe wa dele eko tori pa won bi wa oni tele wa debe opolopo omo mi gan yo ti so pe mo ti dominera fora mi ni pe owo pe ohun ti toju bo ko si omo to dagba to lowo obi e mo si mo to wa ni won ti to wa o e je ki awa na ki a to ra wa to bi won ba ti to wa e je ka na mo to ra wa to ti won ba ti ko wa ka wa na ka mo to ra wa ko tori pe awon obi wa won o ni si pelu wa iwa ni o ku awa nikan ku adetola ati sira ko si baba ati mama lodo won be na ni baba yoruba na sugbon e te ti fi ko wa ohun la ntele lowo yen fi so pe alagemo ti bimo ti etan aimojo okusowo ma alagemo mo le pe eyin ewe wo yi e ti ko awon owe e si tori ba yoruba ni abala idahun si ibere wa bi yi o eleyi a wa fi je ke ka mo ra awon mo to ntele wa koda to ba di igba keresimesi ye christmas ati ewe woyi de e ma gbaradi eyin ewe woyi a ma se ewe woyi de be ni christmas day nitori na egbaradi abi awon ko ti e wa si bere tuntun awon ta ti bere da si bere to no te ba kon sile
awon ta tin bere lori eto yi na la te ba ko sile e ma ma lo wo to ba dojo na tori pe ebun ilala o wa lojo na koda awon mo e a ma tun ma mu are a fe mu are to ma soju tun gba fun ose kan ta ma gbe lo sile iwe e da ko e ja koko se bayi e ja patewo fun alase ati oludasile ile ise tun gba ah ifa won fun won ka awon ewe yi won ka awon ewe yi baba o baba o oluwa da baba si fun wa baba o baba o baba o oluwa da baba si fun wa koda won so pe omo to ba je e bo se e ja ka so you money miss or mister bi je laja obirin ni atan ko ba je obirin ta o n lo ma je alase fun gba fun ose kan on ma joko lori aga ti si a ma no joko si ko da awon ma gbe lo sile iwe pelu moto gba lo fe wa lo gbe pelu awon eso pelu awon eso ti o ma tele lo mo to ma wo tun gba ni aya wa nro gugu awon to ma ran wa lowo fun eyin te fe dide pelu te fe se yi be ni te fe support wa lori awon ewe iwo yi e jowo bo je bu ni ati o orisirisi eh eh ta ma fa awon ewe wo yi ko je bagi ni baba yo e mo reti baba yo bata awon na eh bagi awon abo ta ma fi n gboje lo si ile iwe gbugbe patapata ni afẹ atodo gbugbe eyin ololufẹ wa te gbo wa ewe wo yi afẹ fi pa awon ewe wo yi ni nitori ke won gbianju na ko te ma po wole ko ma dahun yen won gbianju ni bayi abo si abala ikeji abi bẹni afala nje iwo mo nje iwo mo bayuba le ni fun wa nje iwo mo pe kini nje iwo mo to wa lodo temi pe ni pe leyin igba ti a se eto kamin ka eto ikaniyan lolede nigeria eto kaniyan akoko to wa lolede nigeria leyin re ohun ni ayeye ominera ni odo 1963 o to wa waye leyin igba ti a se ayeye ominera tan eto ikaniyan o wa waye ni odo 1963 ti a ba wo ayeye igbo ominera o waye ni ojo kene osu kewa odo 1960 eyi ti a se ayajo re ti a se iranti e ni ana ti olede pe omodun mokanle ni ogota leyin igba ti a se ti a 61 years leyin igba ti isele yi waye tan ni eto ikaniyan akoko lo wa waye ni odun 1963 nje iwo mo pe kini nje iwo mo pe odun 1983 ni ebere si ma na owo paper odun 1983 ni ebere si ma na owo paper ni orilede nigeria odun 1983 diri mo lero pe eyin ewe wo yin ko awon kini kale tori abala idahun si ibere awon owe yin ma jeyo ati awon injewo mo ma jeyo nbe e mo to kale ati gege yin lati ma ko won kale odun 1983 odun 1983 ni abere si ma na owo paper ni orilede nigeria inje yin mo pe kini inje yin mo pe gomina akoko ni ile ifowopamọ eja lonibu torilede nigeria awon ni dr clement isang ben awon ni gomina akoko ti wo je gomina ni ile ifowopamọ eja lonibu lorilede nigeria ta won loyinbo pe ni central bank of nigeria gomina akoko ti wo je gomina ni orilede nigeria central bank of nigeria awon ni dr clement Isang Benny awon Clement Dr Clement Isang bo ro pe eyin ewe wo yi e ti wa awon ko ti e o mo e ti wa mo pe ba se so o ma jeyo o ma waye ninu idahun si ibere wa ewe iwo yi awa ni adari ola Ta ba lo soja
ni kala kata shon kabata shoton ka fowo e ka fitomo do je nso pe omo dabi obe obe lomo o o ba gbere na o ni je ki kan re bo dola toju omo re gbogbo obi alalubarika ase yori omo ni dunun abi amo o bo ba dola omo o abi amo toju omo tolorun fun e to ba dagba ton ko ba ko ba la fun e ta ba lo soja omo ni kara kata so ta ba ta so ton ka fowo e ka fi tomo ewe iwo awa ni adari ola ewe iwo yi awa ni adari ola ewe iwo yi awa ni adari ola lede le fe wa fe fi owo bo mo n pariwo ni ke le gbo daada ni e ka mo pada sori eto ewe iwo yi lori ikanni tungba 100.9 fm en ti ese yi radio yi ewe iwo yi ni eto ti e n gbo lowo lowo bayi pelu olosu si sera Olasupo Taiwo ati Adetola Adio abala to keyin ninu eto eni awa bayi yen abala idahun si ibere sugbon ka to bo si ninu e lo a ki awon to nse ojo obe loni eyin te pe eni ni won biyin eyin te pe odun osu ominira ni won biyin boyin la ki pe igba odun odun kan atun ila lagbara Olorun amen e oni saisan o ni ridam eyin te ko mo na eh owo te ma fi to olorun pese fun omo na adagba adugbo awon te nso won rele ni na won re bayi ko ni to ni le yi la se dumare abala idahun si ibere la wa bayi fun ayin te fe pe wole sori eto eyin we wo yi te wa nile te n gbo wa ejo writing's not that easy but Grammarly can help ori ki this sentence is grammatically correct but it's wordy and hard to read. It undermines the writer's lati dahun si ibere wa e de fun won ni anfani lati lo ero ipani soro yi e le pe wa sori awon number wa mejeji 081-1305-1009 tabi 080-56-13-1009 080-56-13-1009 Ewe, woyi, tu wa mekilo rukwe? Hello, owu kamina de ba ya buta? Lati wu lo tenke? Lati ojijo Lati ojijo Omadume lo niye? Omadume metala Metala, kilo rukye? Atunke. Ani ibere lati kini di ogbon. Ibere titi. Ibere karun. Ibere karun o wipe ojo kelo osu kelo ati odo wo Nigeria gba wo nira. Ojo koko. Mhm. Osu kewa. Mhm. Odo 1962. Ah? O ti gba o. Ojo koko. Ojo koko osu kewa odun 1960 o si ni afoko o ti gba o ti gba o gba o ke si ojo akoko ojo kini osu kewa odun 1960 evan patewo fun ewo iwo ito wa ba gbo soke ki loruko e hello ki loruko e alawo ijo omo odun melo ni e 30 years. Ki lori ki e? Ma? Ki ni ori ki e? June 3. Ki ni ori ki e? Alabi. Alabi. Oh ya, mo ibere ti lati kini di ogbon. Ikarun ti lo. Ibere keta. Ibere keta. Ibere keta wi pe odun wo ni a bere si na owo paper lo lede Nigeria 1983 e ba n patewo ewe iwo yi awa ni adari ola awon mo iwa pelu ara ni tambo celebrity
Funday, ijo Sunday. Oni nkan ta se nibe, oni kan. Ni waju oba igbogbo ni ru Eko, oni gbogbo igbogbo. Ah, ase nkan. Oka for holiness. Oka for. Omodu melo ni e? Omodu mewa. Ki lori ki e? No one tell people your name. Agba mi mi so. Oka for holiness. Omo Igbo to ma gbo baye. Okunrin ni abobirin. Oni pe koronko ni, mi ko mu kiri kiri. Obirin. Ma je ajike. Nko mu. A ti pe lori ki o. Ma je ajike. Ajike lo je bayi o. President ke mu mi ko mu fun bo. So ti gbo. Ese ko tun ba e. Oya ni papapa mu bere ti e. Ibere kefa. Ibere kefa. Awon ibere wa ya to die loni. Eyin bo si pe iyan o wa nbe. Ibere kefa wi pe kini oruko obirin akoko to koko wa moto. Fumi layo ra son puti. Awon mo la baba yin ba wa. Ara holiness ajike oloruko titun. Agbodo rin e ninu ni eto Christmas fofie ayeye Christmas ati ewewo yi. Se ti gbo? Keyan kere si. Se ti gbo? Baba Bolu. Ogbiga ti gbe. Ewe iwo yi awa ni adari ola ta lo wa nu ogba na. Omo kekere kan ni. Ki loruko e? Oruko mi ni Jeremiah. Omodun melo ni e? Omodun mentala. Ki lori ki e? Ojoke. Ojoke. Oya, bere ti e. Ibere keji. Ibere keji wi pe lara gbogbo awon bere tan bere awon bere ti a ti bere lori ete ri dada ni ti a ti si ta ti si. Oruko temi ri honorable Are Ologun Akoko lorilede Nigeria. Ojo wo osu wo ati odun wo ni o di are ologun akoko lele ni Nigeria ki lo nko ya ko ma ba won so ko lorun ba mi oke koju kuje on gbo to se won be e mo pe ni won kikun emi oluwa seun gan fun ami mi ni igba labo ki lo so ya basha ki lo wi e seun gan so ni kini ladugbo mi akoko en lo agbe dada o ki lo so tun so oda mu keke ati takada re ko ko sile tori igba mi are ologun akoko lo lede Nigeria General IB Badamosi o di are ologun akoko lo lede Nigeria ni ojo keta din lọgbọn osu kejo odun 1985 27 August 1985 ewe wo ki loruko e hello ki loruko e loruko mi ni Israel lati bulo tin pe lati ma ko omo tun melo ni e ewo odun mesan ki loruki e alani alani oya mu ibere titi e mo bere titi e ibere akoko ibere akoko ati si so si wa ibere kini to mu so pe ojo kelo osu kelo ati odun wo la bi ologbe MPO abiola ati sere ati so lori nje iwo mo daada lori eto yi to ba nsun wa o Olorun loke maje kini ta wa obe o osu kejo igba to ba ndara to ba ndara to ba ndara labi olo igba to ba ndara o to ba ndara Olorun loke maje ewe wo ile tun wa nbe kini oruko e ati tin se ba npe wole 08113051009 08113051009 tabi 08056131009 ewe wo yi ki loruko e aba mi o aba mi o lati lo tin pe omo ti melo ni e nitori araba bi la ba pa ki loruko pa mi tori mo mo yi oba ti gbogbo e dan wari fun
Oya mu bere titi e. Bere kejila. Se bere kejila wa nbe. O wa o. Aha, won ti lo wa nbe. Ah! Oye ko gba bere. Ibere kejila to mu wi pe ojo kelo, osu kelo, ohun ni fela anikula poputi di ologbe. Ojo kelo osu kelo odowo. Ah, oh. Anyway, mo fe ke lo ra iwe ajako tuntun. Ma ma ko date ti a ba ti se eto. E ma ko awon ibere ati idahun yen sile. Oun le ma ma gbe sodo nigbati a ba se eto. E si yen ko to di ose to nbo. Fela Anikula Pokuti jade laye ni ojo keji osu kejo odun 1997. Ojo kelo osu kelo odun wo la se idasile ipinle Osun ti a mu ipinle Osun kuro lara ipinle Oyo. Odun 1930 ta lo wa nu ogba na omo kekere ko ni kiloruko e bi ma taiwo taiwo omo dun melo ni e omo aju ba ja omo dun mesan kiloriki e apeke apeke oya mu bere ti e ikerin ti lo lati ikeje de ogbon ikeje ibere keje wi pe kin lo sele ni ojo kini osu kewa odun 1960 eni ko ri mi apeliya apeliya bi mo ba ko mo so ri agbo minera e ba pa tewo fun e we iwo yi awon adari o ba ba wa lo e tura yin so fun eyin obi wa eyin mama wa baba wa eyin le se lan lakire ni kere je eyin oni le we a fe yin aro yi won lori eto yi fun awon e lori shirishi ketun wa lowo lori eto yi fun awon e le wo ni gbogbo ẹ ló tù bá ní tùbá ẹfẹ 100.9 ó kálé kakó ọmọ alájì ni wá tùbá tí ò lábúlà ẹgbẹ wa ní ọtùbá. Ewe iwo yi awa ni adari ona. Abiyamo toju omo tolorun fun we to badagba ton ko ba le dara fun we ta ba lo soja omo ni karakata so ta ba ta so.
ẹ tó jẹ ti àjọ tó jẹ ń sọ pé ṣàkóso ọrọ ọmọ dàbí ọbẹ ọbẹ lọmọ o àwọn méjì ilé ìsọ àrùn lókè bí ìrọsọrọ gan nígbà tọjú ọmọ rẹ wọn sọ nínú ọrọ wọn yìí pé àwọn méjì tí wọn ní ẹsùn ìdí àwọn tí wọn ṣẹṣẹ dé láti ìrìn láti òkè ọmọ o àbí nǹkan bí ọjọ méje sẹyìn. Kábíyèsí ọba ọlọ́ta tìlú ọjà ó bá ọmọ bí àbùkà bí adéyẹmí ọba láńlẹ́gbẹ̀ẹ́ ẹkùn kejì fífi ọkọ̀ tọrẹ fáwọn ọmọ ogun orí omi láti máa fi ṣe iṣẹ́ ìwọ́de lójúnà láti túbọ̀ mọ́ ẹ̀fọ́ ààbò fẹsẹ̀ múlẹ̀ sí o ní ìlú ọjà àti agbègbè rẹ̀ tó fi mọ́ ìpínlẹ̀ ogun lápapọ̀ nínú àtẹ̀síta àti ọlọ́ta tìlú ọ̀tà fílẹ̀dẹ̀ látọwọ́ ẹni tí ó yẹ ẹrù lọ́wọ́ pàtàkì sí ọlọ́lá jùlọ ọba onílògbò ti ìlú ìlògbò ọba samuel ojúmọ́lẹ̀ níbẹ̀ ló fi yẹpẹ ní mímọ́ mi kó ọba ọlọ́ta tìlú ọ̀tà tìlú ewé ìwòyí àwa ni adarí ọ̀la lójúmọ̀ láti lè túbọ̀ mú iṣẹ́ wọn jágere láti máa fi pèsè àbò fáwọn ará ìlú ọba láńlẹ́gbẹ̀ẹ́ ẹkùn kejì sọ pé òun ṣe èyí o láti ṣe àtìlẹyìn fún láti ṣe olóòlù orílẹ̀-èdè nàìjíríà nínú ìpéjọpọ̀ àwọn oníròyìn ló ti sọ ní mímọ́ o látàrí bí ó ti jẹ́ ti lẹ́yìn pé ìlú àbújá ni àwọn tó ní àkọsílẹ̀ àìsàn yìí tó ti pọ̀ sí lẹ́yìn ìpínlẹ̀ èkó ó sọ pé yàtọ̀ sí pé òun lọ sí ìlú àbújá àwọn àrùn onígbà corona virus nígbà ìbéèrè kẹjọ wípé ọjọ́ kẹlẹ̀ oṣù kẹlẹ̀ ládùúgbò tí ó gbé olóògbé mọ̀súdì èkìlú tí ó ní ìdàgbàsókè ní ètò ọrọ̀ ajé ìbí kò lókè lálọ́ ló ṣe é ṣe fún gbogbo wa ọdún wò ìròyìn jákèjádò lẹ́yìn àgbéyà àbúrò ìlọ́lọ́lẹ̀ tó ní yókù tún ti àgbò mẹ́wàá ṣọlẹ̀ nígbà tí ẹ máa pàdé àwọn akẹgbẹ́ mi lè ṣe rédíò tù lá 100.9 FM nílùú ìtàlù ọlábísí ọdẹ alẹ ni olótú ìròyìn ọjọ kẹlò èmi adélékè kẹhìndé ni oníròyìn o ẹkú iṣẹ òní ọjọ 22. ó gbìyànjú ó wá mú gègé àti tákàdá rẹ kọ sílẹ ìbéèrè ń bọ lórí ìkíní o àdìbò tó gbé ààrẹ mko abiola wọlé ní ọjọ́ kejìlá oṣù kẹfà ọdún 1993 mo dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdásílẹ̀ ilé iṣẹ́ yìí. ewé wòye tí sún wà bẹ́ẹ̀ kí ni orúkọ ẹ. ètò wá dìde yìí. ká máa gbé nǹkan yẹn wá bá wọn lé fún un. kí ni orúkọ ẹ. oríkà mo ní nǹkan yẹn oríṣiríṣi. láti wọ́n lọ sí ń pè. wọ́n ṣe gbé àgbẹ̀ ẹ̀ ṣe. ọmọ ọdún mélòó ni ẹ. ọmọ ẹgbẹ́ mi mọ́kànlá. ọmọ ọdún mọ́kànlá kí lórí kí ẹ. àníkà. ẹ ò gbórí ẹ ní àtìyá àtàwọn sọ̀rọ̀ ń lágbára ọlọ́run lórí ètò yìí ètò wa sẹ́ǹgúròlé gẹ́gẹ́ bí tí a máa ń gbéyẹ̀wò tá a máa ń béèrè ìlú yìí kí ni wọ́n ń béèrè tàbí béèrè tí. kí ni orúkọ gómìnà ilé ìfowópamọ́ ẹja lónìbù gómìnà àkọ́kọ́ fún ilé ìfowópamọ́ ẹja lónìbù lórílẹ̀‐èdè nàìjíríà kí ni orúkọ gómìnà àkọ́kọ́ fún ilé ìfowópamọ́ ẹja lónìbù lórílẹ̀‐èdè nàìjíríà. bílíọ̀nù bílíọ̀nù ìyẹn central bank of nigeria first governor adifisayo fún gbé òṣùbà fún alága ìjọba àbílẹ̀ yìí pé iṣẹ́ rẹ̀ mọ̀ ṣe o tí kò gbé nìkan ẹgbẹ́ yìí ó jẹ́ ọ̀kan lára àwọn àfàlùsùn gómìnà tó jẹ́ orúkọ gómìnà àkọ́kọ́ fún ilé ìfowópamọ́ ẹja lónìbù lórílẹ̀èdè nàìjíríà dr clement nson àwọn ní gómìnà àkọ́kọ́ fún ilé ìfowópamọ́ ẹja lónìbù lórílẹ̀èdè nàìjíríà ewé wòye tó wà bẹ́ẹ̀ kí lórúkọ jọjọ nítorí ẹ̀ tó bá pàtàkì ètò ẹ̀kọ́ àwọn ọmọ yìí lásìkò yìí ohun gangan náà ló ń fẹ́ ká ní ìfọkànbalẹ̀ lọ́jọ́ ọ̀la bẹ́ẹ̀ tí wọ́n sì lọ gbogbo òbí àti alágbàtọ́ pé ẹ̀wò ọwọ́ kí lórúkọ ẹ. láti wo ló ti ń pè. láti mọ̀ wí. ọmọ ọdún mélòó ni ẹ. Regional of police order total enforcement on social distancing order over coronavirus. ọmọdún
government or marketers yet to resolve fuel price reduction issues. Italian, Indian, United States government roll out measures to fight coronavirus. Sports. Barcelona aim to negotiate salary cuts with players. Metro, five workers arrested in Ogun State. Welcome back. With so many thanks for staying with us. You're listening to the World News from Tumba 100.9 FM. The Inspector General of Police, Ogunlede Adamu, has ordered all Zona Assistant Inspector General of Police and Commissioner of Police nationwide to enforce the social distancing order in a bid to contain the coronavirus pandemic. The move is against the backdrop of the coronavirus global outbreak and the subsequent social distancing order. Odun wo ni eto ikaniyan akoko waye leyin igba ta gba ominira lo orilede Nigeria 1963 e ba npa tewo fun ah o ba bere akamu gba o ewe iwo yi awa ni adari ola ewe iwo yi ki loruko e ah orumeti ewe wo yi kini oruko e Tumi Ade Wumi lati mo lo tin pe lati mo we omo ju melo ni e omo ju mejila ki lori ki e arike le ya mo bere titi e Ibere kokanle logun so wa nbe. Ibere kokanle logun to mo so wi pe pari owe yi o. So ti gbo? Beni. Alage mo ti bi mo ti e tan. Ai mo joku sara ge mo. Ai mo joku sibo. Ti owo alage mo. Alage mo ti bi mo ti e tan, ai mo joku so wo alage mo. So gba sa. Farabale ko so ai mo jo si owo omo alage mo owo omo ai mo jo alage mo ti bi mo ti etan ai mo jo ku sowo omo alage mo e ba npa tewo fun ewe iwo yi awa ni adari ola ewe iwo yi gba na omo kekere koni ki ewe wo ki loruko e afuye joshua lati lo tin pe wa lati ogijo omo jume lo ni e omo jun marundinlogun ki lori ki e Akomu oya mo beere ti e mo loni o ibeere wo lo mu ani
lẹ́yìn kọkànlá ìkẹrìnlá dé ọgbọ̀n. Mo ti ẹ̀ fẹ́ràn. Ìbéèrè ọgbọ̀n tó mú sọ pé kí ni orúkọ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin tí ó jẹ ní ọdún 2007 sí 2015? Ṣé ìwé àti tákàdá rẹ wà lọ́wọ́ rẹ bẹ́yẹn? Tákàdá àti gègé rẹ sọ wà lọ́wọ́ ẹ. Ààrẹ ilé ìgbìmọ̀ asòfin tí ó jẹ ní ọdún 2007 sí ọdún 2015 ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP òun ni David Mark. Ṣó ti gbọ́? Ewé ìwòyí. Àwa ni adarí ọ̀la. Sọ́jà ọmọ ní kàrà kàtàṣọ tàbátàṣọ tán ká fòwò ẹ̀ ká fi tọmọ. Ló jẹ́ ń sọ pé ọmọ dàbí ọbẹ̀ ọbẹ̀ lọmọ o. Ewé ìwòyí. Àwa ni adarí ọ̀la. Gbogbo ńlá kíkà bọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Tùngbà 100.9 FM. Ewé ìwòyí ni ètò tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti ṣe Abọ́lá Ìkíní tí a pè ní Abala Ṣògbówé. Abala Ìkíní tí a pè ní Ǹjẹ́ Wò Mọ́ Ìkẹta tí a pè ní Ìdáhùn Sí Ìbéèrè tí àwọn ìwòyí ti kò wọlé láti mú àwọn ìbéèrè tí a ní. Wọ́n lè ti dáhùn sí àwọn ìbéèrè náà. Ẹ ṣe púpọ̀ yín ti wọlé sórí ètò tí ẹ mú ìbéèrè wa. Àwọn ọ̀rọ̀ ẹ̀yìn àwọn òbí wa, ẹ̀yin bàbá wa ti ìyá wa, ẹ̀yin oníléeṣẹ́ ńlá ńlá, ẹ̀yin ilé ìwé kàkàkiri tí bá ti ń gbé wa sí ọwọ́jà àti ìtàkùn ayélujára Tùngbà FM fẹ́ dé. Ẹ jọ ẹ bá wa polówó lórí ètò yìí, ẹ wá fún wa ní ẹ̀bùn láti máa fún àwọn ìwòyìn ní àwọn ẹ̀bùn kí inú wọn lè máa dùn sí àwọn ohun tí wọ́n ń gbọ́ lórí ètò yìí. Torí ètò ìkọ́nilọ́gbọ́n ó fúnni nímọ̀ kọ́ wa nípa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kí àṣà wa kó parun gẹ́gẹ́ bí ọmọ káàró jire kí a fi owó mẹ́wẹ̀wá báyìí ká fi gbé sókè. Fún ìpolówó ọjà wá sí iléeṣẹ́ Onítùgbà Close, Onáfọwọ́pọ̀ Estate off Ìṣàgámù Road, Ìtàlúwo, Ìkòròdú. Èmi kẹ́kọ̀ọ́ wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08077483701. Ọwọ́ pàtàkì fáwọn tó bá ṣètò lónìí àti gbogbo ẹ̀yìn olólùfẹ́ wa náà. Ọlọ́run bọ́tì ni wa, àwọn náà ni efficient bó ṣe jẹ́ pé bọ́tì ṣe ṣe wá lónìí ó kù díẹ̀ káàtó bọ̀ àdúpẹ́ lọ́wọ́ yín. A tún kí àwọn tí wọ́n jẹ́ kẹ́ máa wù wá lórí ẹ̀rọ ayélujára Sodiq Akinbolu bẹ́ẹ̀ ni ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn náà, a rí iṣẹ́ ọwọ́ ọ̀tẹ̀yìn náà. Àtúnkì àwọn náà tó wà pẹ̀lú wa bíi Mohammed àwọn akẹ́yìn náà. Kẹ́mi Ọ̀jẹ́dìrọ̀ gbogbo yín pátápátá ni Akin. Ẹ̀yin olólùfẹ́ wa Akin. Olóòtú ètò yìí Aminat Adédọyìn. Ẹ̀yin ewé wo yín, mo ní ẹ jẹ́ ká jọ máa ran ara wa lọ́wọ́. Ó ṣe kókó, ó ṣe pàtàkì kí a lè jọ dé òkè àgbà. Bẹ́ẹ̀ ni lágbára náà, adarí ọ̀la rere náà ni àwọn àjẹ́. Orúkọ tèmi ọ̀nà ni Olúṣù Sísá tí mo mọ̀ sí àǹtí Sarah. Tí wọ́n fẹ́ ṣe polówó ọjà ní abẹ́fẹ́ kó ẹ̀bùn wá fún wa lórí ètò ewé ìwòyí. Ẹ pè mí sórí 08183752266 08183752266. Ẹ má lè gbàgbé pé Christmas fun fair / ewé ìwòyí day yóò wáyé bẹ́ẹ̀ ni láti on the 20th of December títí di on the 26th of December. Bẹ́ẹ̀ni a máa sọ fún yín ní owó tí a máa fi wọlé, ṣùgbọ́n fọ́sẹ̀ yẹn ẹ gbádùn wa
dada nile ise tungba eni tungba event center na ni ati ma se popo sise keresi nisin ben ni eyin ewe woyi e ka fi iferan ara wa ke ma se ka ma se korira eni keji wa oruko timi na ni Adetola Adio te mo si antiti pepo ni se se lewe tabi ye ewe mi na le nke si le pe mi lori eran ibani soro timi na 090 320 370 91 090 320 370 91 lori Facebook mo e follow mi be Adio Adetola ben ni baba wa young artist e mo reti wa o baba wa Bola Ledo sumo e mo reti wa baba wa pastor emo adeniran lati bariga e mo reti wa lori e mo reti ko ewe iwo yi bakan na baba wa Alhaji Mo Blessing lati Ketu e mo reti wa o a nbo wa bayi koda awon baba laje iya laje te ta gugu ohun elo ewe iwo yi patapata e ma reti wa o kakakiri Korodu mo we gugu e patapata e ma reti a nbo wa kanle ko yi a nbo wa kanle ko yin oruko temi o yi pada Olasupo Taiwo loruko temi oluko ajo gugu ori radio ba yo ba gugu tun gba boye fe pe mi gugu eyin baba mi ti mo dako e pe mi ta ba ti ko lori eto e fun wa ni ojo ati akoko ta wa bayin 070 30 74 gbogbo e lo ntungba ni tungba FM 100